bàbá sọ ọjọ́ bí o ká máa dúpẹ́ o bàbá ń sọ ọjọ́ bí ká máa sọ pé Adébáyọ̀ ó tún ti lé lọ́dún kan sí lónìí bàbá kẹsọ pé lóòótọ́ o ẹ tó máa dàgbà ju báyìí lọ ẹ ò ní sókú pẹ́pẹ́ lòún ṣe lára o bàmí Adébáyọ̀ Salami àkànnàmọ̀gbò kì í pọ́dún jẹ́ o àkànnàmọ̀gbò ní sáláì lẹ́gbẹ̀rún ọdún láyé o ọdọọdún lẹ́ máa ń wá happy birthday to you bàbá wa bàbá wa nílọrin Àfọ̀njá o ọmọ Ìlọrin Àfọ̀njá gèrè alimi ìlú tó tóbi débi pé wọn ò léegun o ẹ̀sìn léegun lé wọn pàkọ́kọ́ lórí ó ti bẹ̀ bẹ́ẹ̀ dé pàkàtà kéwù ni wọ́n ń ké ẹ̀yin lọ́ọ́ máa ké gbẹ́rú ọmọ àṣàdúrà gbọ́rẹ́ ẹ̀yin lọ́ọ́ máa wà lọ́tún múráyọ̀ ló sì bàbá yìí lọ́ọ́ mọ òkú ọ̀gbọ̀rọ̀ tán ní ẹ̀kọ́jú ẹ̀ síná iná ọ̀gbọ̀rọ̀ wọ́n ní ẹ̀kọ́jú ẹ̀ sómi omi tí ọ̀gbọ̀rọ̀ wọ́n ní ká èpò ọtí tó le tí ọ̀gbọ̀rọ̀ wọ́n ní ká gbé fọ́mọ tó burú ọmọ wo lọ́wọ́ àbúrò lóde ọjọ́ sí Àfọ̀njá tó burú ọmọ mọ́yìnlẹ́ bá náà dojú ẹ̀ kogun la Àfọ̀njá ṣe bẹ́ẹ̀ tọkọ tí ọ wálé mọ́ nílọrin Àfọ̀njá adìẹ tó yógún adìẹ tó pògún wọn ládìẹ ọ̀pamọ́re wọ́n gbádìẹ tà wọ́n fowó ra pẹ́pẹ́yẹ wọ́n tún ní pẹ́pẹ́yẹ náà ọ̀pamọ́re wọ́n gbé pẹ́pẹ́yẹ tà wọ́n bá fowó ra wó awóyẹ̀yìn méjì ọ̀pàkóso kó tó pàkóso ọ̀hún kọ́ àwọn bàbá yín tẹ́ pẹpẹ fún wọ́n tún tàwó tán wọ́n bá lọ rèé rọ̀ ọ̀bọ ń lòsò wọ́n tọ̀bọ tán wọ́n bá lọ rèé rajá ajá ń jẹ mí o ní mi o wọ́n bá tajá tán wọ́n bá lọ rèé rọ̀ yún ǹjẹ́ kọ́yún ogún yẹn ọ̀yún á lò wọ́n mọ́yán gún ọ̀yún roka ọ̀yún á lò wọ́n mọ́ kárò ọ̀yún ọ̀yá sebẹ̀ ọ̀yún á lò wọ́n mọ́ náà dá ọ̀rọ̀ náà bàbá yìí sọ sí ọ̀yún lọ́ba bínú ṣubú lulẹ̀ ló sì domi náà fi lérò tí ń lọ sọ́jọ́ ọ̀lẹ́ bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bù mu èrò tí ń lọ sí wàlì òpó bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bù bọ́jọ́ èrò tí ń lọ sáfọ̀njá bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ̀bù sànṣẹ̀ kèé sọ̀hún lẹ́jẹ́ ṣèbẹ́rùn bàbá yìí lódòdó tí sàn kiri ọkọ̀ alájàrí sí kéèjì dé o alájàrí sí kéèjì dé ọmọ èkó akété ìlú ọgbọ́n o àwọn ọmọ àtùpà kan dùgànràn ọmọ kútere ọmọ àṣàlóògùn òṣàṣàdì ẹ̀ bá nà ẹ̀ mọ́ náà ọmọ kútere torí bó sábà gbowó bó sábà gbòbí kó tó èrè agbódìdí orí lọ́wọ́ ẹ̀ ni ọkọ̀ alájà náà sì máa o Adébáyọ̀ Salami màmá Sọ̀díkà Adébáyọ̀ alájà náà sì mọ́ ọmọ kòdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ àwọn ọmọ gápámúṣeré ọmọ gẹ́sẹ̀ mú yẹ̀nà ọmọ sọ̀gbọ́ alágbọ̀dì bọ̀rọ̀jọ ìkòdú ọ̀gá ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìn rí bàbá mi ẹ ti sọdún èyí ẹ ṣe tẹ̀mí ìtayà tọmọ ìláyọ̀ ọlọ́run ọba òní jẹ́ ẹ̀ráre kú láéláé táwa ló ní kí n kórí kí bàbá mi Bọ́lájí Bello Àtọ́kẹ́ ló pè mí wá o Àtọ́kẹ́ ló pè mí Bimbola Akewi Agbaye o ló ní kí wọ́n kórí kí bàbá mi Àtọ́kẹ́ ọmọ tàpá lè ń pe bàbá ó lẹ́gbọ́bólú gbogbo tí gbó ọlẹ́tutù lẹ́wà bí ọ̀sìnsìn àtàjímọ́ pòǹgbò mi ti ṣe wé ìrìnrìn owó ìwọ̀n lé ajé owó òní wọn lọ́wọ́ rẹ iyọ̀ ìwọ̀n lé olókun ayọ̀ òní wọn lọ́dọ̀ rẹ òjò sùn ẹ̀rùn yóò ní lọ́mọ alákan ọ̀rẹ́ ọmọ fọ́po bó ṣe wá wulẹ̀ kẹ́ẹ̀pẹ́ láyé tó ẹni fojúmọ́ sàárẹ̀ ọmọ happy birthday to you bàbá wa.